kú dédé àsìkò yìí, mo kí Ọlọ́run, mo sì kí ẹ̀yin ẹni Ọlọ́run, mo kí ẹ̀yin ajínilọ́, ní lóko ní ẹ̀yìn odi. Ojú tí ẹ fi ń wò mí ojú náà ní fọ́ o, etí tí ẹ fi ń gbọ́ mi sí náà ní di. Méjì náà ni àdúrà, ń tá a fẹ́ àti ń tá a fẹ́. Gbogbo ohun fẹ́mi fẹ́ wa, Ọlọ́run bá wa fẹ́. Gbogbo mo kọ́ wa, Ọlọ́run bá wa kọ́. Àwa ní gbígbé sọnù, bí kìí ṣe ibi ọmọ. Aboyún ilé wa bí wẹ́rẹ́. Àwa tá a ti bímọ náà, ọmọ wa ò ní yàn kú. Àwọn tí wọ́n ń bẹ lọ́wọ́ ọmọ, Ọlọ́run á fún yín lọ́mọ alálùbáríkà, kò ní fún yín lọ́mọ bàjẹ́ ìsinmi. Ṣé a ti wá nǹkan fìdílé? Lénìí, a tún jọ gbádùn ara wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ ti subscribe sórí ètò yìí. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o. Ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ dákun mo bẹ̀ yín. Ẹ bá mi subscribe, ẹ bá mi share program yìí. Ẹ bá mi like, kí ẹ comment. Mo tún mo tuntun wá fún wa lénìí. Ẹni tó bá ní àìsàn ìtọ̀ ṣúgà, táwọn olóyìnbó ń pè ní diabetics, yálà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àbí ó ti bẹ̀rẹ̀ tipẹ́, a ti wá náwó náwó, iná ò tán lásọ, ẹ̀jẹ̀ ò tán lè kánná. Ẹ bá gbìyànjú eléyìí wò, ẹ gbìyànjú ẹ̀ wò. Eléyìí tí mo mú wá fún wa lénìí yìí ni tá a ti dánwò dáadáa ni, tá a ti ṣe. Àdúrà tẹ́ ẹ bá ń ṣe fún mi lórí iṣẹ́ yìí, kó lọ́mọ bá bàbá mi gbàdà mọ́ sí ara mi dé Akọ́láwọlé. Gbogbo ẹni tó kọjú sí Ọlọ́run jẹ́ kó dáa. Ẹ̀yìn tán fi sílẹ̀, ẹ̀yìn náà bàjẹ́ gbogbo ojú tó wò mí pátápátá. Ojú wa àtẹ̀yìn wa kò ní bàjẹ́. Ẹ bá mi lọ wá èpo ahùn, èpo ahùn àti ẹ̀rù alamọ. Èpo ahùn àti ẹ̀rù alamọ pẹ̀lú èso abèrè. Ẹ tó bá nífẹ̀ẹ́ sí àwọn product wa lọ́lọ́kan òjọ̀kan, a ní àwọn àgbo yìí lóríṣiríṣi. Àgbo ìsétọ̀, àgbo ìsétọ̀, ẹni tó ń tọ̀jú ni, àbẹ̀ni tí ò rí tọ̀tọ̀ tó ń tọ̀ séréséré bí àkèrè. Àgbo wà ńlẹ̀ ní ọlọ́kan òjọ̀kan. Bákan náà ní àgbo àrùn tí à ń kó láti ilé ìyàgbẹ́ àbí látara ìbálòpọ̀ akọ-sábo, ó wà ńlẹ̀ ní títà. Bákan náà ní àgbo kòbà. Kòbà yìí ó ń ṣiṣẹ́ fún alẹ, fún àwa ọkùnrin tí a lè gbé ọkọ̀ lọ sóko dáadáa, tá a lè roko dáadáa. Àgbo alẹ òní ẹ̀ ń wò ní ọwọ́ mi. A ní wọn lóríṣiríṣi nínú kíbi tẹ bá wà. Àgbo yín á tẹ̀yìn lọ́wọ́. Obìnrin tó ń wá ọmọ, obìnrin tó ń wá oyún, gbogbo ẹ̀ wà ńlẹ̀ ní ọlọ́kan òjọ̀kan. Ojú òní tì wá, a ní rí gbé sọnù bí kìí ṣe ibi ọmọ. Ẹ dákun bẹ́ẹ̀ ṣe wo prógráàmù yìí, ẹ máa subscribe. Subscribe yẹn ni ó jẹ́ kí orí tàwa náà máa yá. Ṣé mà pé kúṣẹ́ náà ni mo mórí ẹni yá. Tẹ́ ẹ bá ń subscribe, inú tiwa gbọ́n mọ dùn láti máa wá sórí àtẹ́gùn ní gbogbo ìgbà. Ẹ dákun mo bẹ̀ yín. Tẹ́ ẹ ti subscribe, ẹ dákun ẹ bá wa subscribe. Ẹ máa share prógráàmù yìí. Ẹ like, kí ẹ comment. Báwo la ṣe máa ṣe àgbo diabetes yìí? Báwo la ṣe máa ṣe àgbo ìtọ̀ ṣúgà yìí? Ẹ bá mi lọ wá èpo ahùn, èpo ahùn, èso abèrè, èpo ahùn, èso abèrè, àti ẹ̀rù alamọ. Bó sì jẹ́ ẹ̀rù àwọ̀ká náà ni. Ẹ jẹ́ ká wá gún lódó, ẹ jẹ́ ká gún papọ̀, ẹ jẹ́ kí a sa. Ṣé a ti sa? Ẹ jẹ́ kí a lọ̀ ọ́, tó bá ti di powder. Bá mi wá omi àgbọn, inú omi àgbọn
on a da powder ici, ça a da sibe. Et mon short c'est quand là ro, short c'est quand ni allé. Vous prenez tout bas ni, il tosse sugar ni o, et tout bas ni tosse sugar. On met agman, il nous met agman là da, on talo ici, et comme on dit papa, da da quand on dit que amalo, ogun, il tosse sugar ni. Si a ti dan wo daada to je pe a se fun yan on dupe fun Olorun latara awon kan yi oni yan se olobe se eni te ba fi fe je na e se adupe o oruko mi o yi pada emi omo yin ololufe yin aburo yin oruko mi ni Dr. Abiz Abolade omo Aramide to ba di gba mi ma tun mu eleto yato si eleyi wa ela kan ma gbagbe lati subscribe sori eto yi e ba mi share program yi e ba mi like ki e comment gbogbo yin ti e ti subscribe owo ni tan lowo gbogbo wa eyin ti e ti subscribe e dakun gbogbo yin e ba mi subscribe e ba mi share program yi e ba mi like ki e comment bakan na e follow mi lori Facebook page mi Dr. Abiz Abolade TV ati lori Instagram Dr. Abiz Abolade e follow me lori TikTok Dr. Abiz Abolade Abolade omo Aramide ire o odigba kan na thanks for watching.